أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه ومن تبعهم بإحسان إلى يوم الدين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار ونعوذ بالله من ذلك. إخوة الإيمان أيها المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والصابرين والصابرات، السلام عليكم ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tí Ọlọ́run Ọba àlékè ọlá tó rán wá sáyé láti wá perfect gbogbo nǹkan tí àwọn ànábì rẹ̀ ṣe kù. Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní the final book and the last testament. Ànábì tó ṣe wípé tó bá tún dijọ́ ọ̀gbẹ̀ndẹ̀ àlìkíyàmà òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá ànábì náà àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àti àárín ní erépa òjíṣẹ́ Ọlọ́run bá náà títí dijọ́ kan yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Yawma la yanfa'u malun wala banun. Gbogbo ń ta àkójọ nílé ayé mi ti ń jọ wá lójú ìkankan ò ní wúlò ń bẹ̀. Owó wa ò ní wúlò, ọmọ wa ò ní wúlò, ilé wa ò ní wúlò, personality wa ò ní wúlò, aṣọ wa ò ní wúlò, mímọ̀ wa ò ní wúlò, làákàyè wa ò ní wúlò. Gbogbo nǹkan tá a kójọ pátátá rẹ̀ pé yóò wúlò ìkankan ò ní wúlò fún wa. Illa man ata Allaha bi qalbin salim. Àyàfi ẹni tí ó bá dọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn àlàáfíà, àyàfi ẹni tí ó bá kú gẹ́gẹ́ bí mùsùlùmí, àyàfi ẹni tó ṣe wípé ọkàn rẹ̀ mọ́ dọ́dọ̀ Ọlọ́run, àyàfi ẹni tó ṣe wípé Ọlọ́run gbà lẹ́rú. Àwa bẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá nínú àwọn ẹrú tọ́lọ́run ọba àlékè ọlá tí ó wẹ́kọ̀m níjọ́ ọ̀gbẹ̀ndẹ̀ àlìkíyàmà, ọlọ́mọṣẹ́ ṣe wá lọ́kàn nínú wọn. Ọ̀làlà haúlà wàlá quwwata illa billah. A fi àsìkò yìí àfi kíra wa kú Ramadan. Abẹ́lọ́run ọba àlékè ọlá, Ramadan yìí Ọlọ́run má ṣe ní eléyìí tá a fi dágbére fáyé. Ọ̀làlà haúlà wàlá quwwata illa billah. Má ṣe eléyìí tá a ṣe tá a fi dágbére fáyé o. Jẹ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lórílẹ̀ ayé. Ọ̀làlà haúlà wàlá quwwata illa billah. Lẹ́ni àbára wa sọ̀rọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní fadhakkir, ìrẹ́ Ànábì ó máa rán wọn létí, fa inna dhikra, ẹ̀rí in tí wọ́n ń pè ní ìrántí a máa gbé mùmínì ga ni. Ẹ̀rí nínú hadith mi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹ̀rí mùsùlùmí tí ó lágbára, mùsùlùmí tí Ọlọ́run ní kí ẹ̀sìn ó yé ó dáa ju mùsùlùmí ọ̀lẹ lọ. Torí pé gbogbo ẹni tí máa ń gbààwẹ̀ dájúdájú irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹni tó mọ Ọlọ́run ni, ẹni tó gbà fọ́lọ́run ni. Abẹ́lọ́run ọba àlékè ọlá, gbogbo tí a bá ṣe lónìí Ọlọ́run kó wọ́n ṣe àgbà ní ìbádà fún wa. Ọ̀làlà haúlà wàlá quwwata illa billah. Adúpẹ́ fún Ọlọ́run wa. Ọlọ́run ọba wo ni adúpẹ́ fún? Ọba tí ò jẹ́ kí á mọ̀nà, ọba tí ò jẹ́ ká sọnù ká tó mọ̀nà,
àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọn a máa kọrin kan wọ́n ní adúpẹ́ f'Olúwa Olúwa ọba tọ́pẹ́yẹ tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. adúpẹ́ f'Olúwa Olúwa ọba olóore tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. wọ́n ń ṣọdún egúngún àwa ò bá wọn ṣe wọ́n ń ṣọdún Òkè n'Íbàdàn àwa ò bá wọn ṣe wọ́n ń ṣọdún Ọ̀ṣun Òṣogbo àwa ò bá wọn ṣe ṣàní tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. àdúgbò fún Ọlọ́run bá torí pé mo máa ń sọ̀rọ̀ kan àwa tá à ń gbọ́ wá sí táwa náà ò bá jẹ́ mùsùlùmí we will be totally committed to error. Allahu Akbar. We will be totally committed to error. torí pé àwa náà a máa wò wípé ojú ọ̀nà la wà ní bẹ́ẹ̀ sì ni a sí lójú ọ̀nà ọkàn wa náà máa balẹ̀ pé ojú ọ̀nà la wà bẹ́ẹ̀ sì ni orí ìṣìnà la wà. Allahu Akbar. ọlọ́mọ ṣì wà lọ́nà láéláé o ọlọ́mọ ṣì wà lọ́nà láéláé ọlọ́mọ ṣì wà lọ́nà láéláé wala hawla wala quwwata illa billah. lẹ́ni pẹ̀lú ògùn Ọlọ́run ìta máa bára wa sọ òun náà ni the etiquette of maintenance. The etiquette of maintenance, maintaining the difference between Muslims and Christians. The etiquette of maintaining the differences between Muslims and Christians. Alákọ̀ọ́kọ́ àwọn ni Mùsùlùmí, ẹlẹ́ẹ̀kejì àwọn ni Christians. Ibi tá a ti kọ́kọ́ mú nìyẹn. Tá a bá sọ pé Mùsùlùmí nìyẹn, kí làwọn features tá a rí tá a fi lè mọ̀ pé eléyìí Mùsùlùmí ni? Torí pé láyé lẹ́ni we have a lot of Muslims. We have ceremonial Muslims. We have Muslims by name. Àwọn Mùsùlùmí mi wà tó yẹ pé Mùsùlùmí bọ́ọ̀kọ́ àlùbọ́ọ̀kọ́ ìyá rẹ̀ ń kọ́ ó lóko bàbá rẹ̀ ń kọ́ ó lódò àwọn aráalé yín ń kọ́ wọ́n ní ká sọ pé àwọn ò sí nílé. Àwọn Mùsùlùmí kan wà bẹ́ẹ̀. Àwọn Mùsùlùmí ceremonial Muslim. Àwọn Mùsùlùmí ẹ̀rùn jẹ́ ń dọdẹ àwẹ̀ jẹ́ ń di Mùsùlùmí èèyàn wọ́n pọ̀ tó yẹ pé inú àwẹ̀ yìí lẹ́ẹ̀rí wọn tí wọ́n máa gba àwẹ̀ tó yẹ pé ọjọ́ Júmà nìkan lẹ́ẹ̀rí wọn àwọn ìrun ńláńlá ni wọ́n máa ń kí bí ìrun Júmà ìrun àwọn Eid àwọn ìrun tí wọ́n ń kí nìyẹn níbi tí wọ́n ti lè kan agbádá tí wọ́n ti lè lo pẹ̀fíìmù olówó iyebíye táwọn èèyàn ó ti máa ṣe wọ́n máa wọlé máraba ibẹ̀ lẹ́ẹ̀ ti rí wọn. So adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ṣe wá ní Mùsùlùmí tí ẹ̀ sí yé adúpẹ́ fún Ọlọ́run ọba náà ọ̀la abẹ́ Ọlọ́run bàbá àlékiọ́lá gbogbo tí ó yẹsẹ̀ wa kúrò lójú ọ̀nà yìí Ọlọ́run máa fi ṣàdánwò fún wa ọ̀la la hawla wala quwwata illa billah. Now àwọn là ń pè ní Mùsùlùmí ọlọ́sọ̀fà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run ní inna dina inda Allahi al-Islam. Ọlọ́run ní ẹ̀sìn kan ṣoṣo tí ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run ẹ̀sìn kan ṣoṣo tẹ́mi ẹlẹ́dàá yín yọ́nú sí òun náà ní Islam. Ọlọ́run ní that is Quran chapter 3 verse 19 ní verse 85 Ọlọ́run ní wa man yabtaghi ghayra al-Islami dinan. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá lọ wá ìsìn míì tó yàtọ̀ sí ẹ̀sìn tẹ́mi Ọlọ́run bá hàn dé ìfẹ́yìn ẹrú mi falan yuqbala minhu Ọlọ́run ní àní ìgbà lọ́wọ́ ẹ̀ wọ́n wọ́n fil akhirah Ọlọ́run bá di ìjọ gbẹ̀ndẹ̀ al-qiyamah the day of igudi-pigudi, the day of utter commotion, the day of total disorderliness. Ọlọ́run ní ọjọ́ tí gbogbo nǹkan ó dàrú papọ̀ ẹ lọ sọ fẹ́ni ẹgbẹ́ minal khasirin nínú àwọn ẹni òfò ló wà Ọlọ́run ṣe wá lẹ́ni òfò. Ọlọ́run yá ayọ̀ ní Quran chapter 3 verse 102 Ọlọ́run yá ayọ̀ alladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ọlọ́run yá pé ẹ̀yin onígbàgbọ́ òdodo ẹ̀páyà Ọlọ́run débi tó yẹ kẹ́ ẹ̀páyà rẹ̀ dé wala tamutunna ẹ̀ sì gbúdọ̀ kú o illa wa antum muslimun àfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Àwọn là ń pè ní mùsùlùmí àwọn tí wọ́n juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fófin Ọlọ́run àwọn tí wọ́n tẹ̀lé tọlọ́run àwọn tí wọ́n tẹ̀lé alukur'an
àwọn tí wọ́n tẹ̀lé ta Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tó ṣe wípé wọn ò fọ̀rọ̀ Ọlọ́run ṣe wẹ́wà, wọn ò fọ̀rọ̀ Ọlọ́run ṣeré, wọ́n tẹ̀lé sami'na wa ata'na ni wọn kì í ṣe sami'na wala ata'na, sami'na wa asayna, agbọ́ àmọ́ àní tẹ̀lé àwọn kan sami'na wa ata'na òní wọn, àwọn tá à ń pè ní mùsùlùmí nìyẹn. Now tó bá yé wa bẹ́ẹ̀, àwọn là ń pè ní Christian. Àwọn Christian kì í ṣe Nasara, just like some of us will interpret. Kakọ́kọ́ gbé láti bẹ̀rẹ̀, àwọn Christians wọn kì í ṣe Nasara. Torí pé àwọn Christians tààrí, they were formed after Jesus Christ. They were formed after Jesus Christ, and Jesus has never had something or anything regarding Christianity. He doesn't know anything about it. Kò gbọ́ rí, kò mọ̀ nǹkankan nípa rẹ̀. All he used to do is to refer to his followers as disciples or followers. Nǹkan méjì tí pè wọ́n ní ẹ̀, àwọn ọmọlẹ́yìn mi, àwọn tí ń tẹ̀lé mi. Kò pè wọ́n ní Christian rí, débi tí wọ́n wá sọ pé Christianity ni wọ́n mú wá. Ṣùgbọ́n arákùnrin kan tá à ń pe orúkọ rẹ̀ ní St. Paul, òun ló mú Christianity wá lẹ́yìn tí Jésù ti kú, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ṣùgbọ́n a kàn fẹ́ establish the fact wípé àwọn wo ni wọ́n ń pè ní Christian. In the book of Acts of Apostles, chapter 11, verse 25 and 26. Acts of Apostles, chapter 11, verse 25 and 26. Acts of Apostles, chapter 11, verse 25 and 26. And it reads, Barnabas jáde lọ sí Tásù láti wá Sọ́ọ̀lù, nígbà tí ó sì rí, ó mú wá sí Áńtíókù, ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọpọ̀, tí wọ́n sì ń kọ́ ènìyàn púpọ̀. Ní Áńtíókù, níbẹ̀ ni a ti kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kristiẹni. Ní Áńtíókù, níbẹ̀ ni a ti kọ́ pé àwọn ọmọ lẹ́yìn ní Kristiẹni. Ìyẹn ni pé lẹ́yìn tí Jésù ti lọ tán, torí pé tá a bá ń kà á bọ̀, from the 4 canonical gospels, the Matthew, the Mark, the Luke, and the John, àwọn ibi tọ́rọ̀ Jésù tó kì sí nìyẹn. Tá a bá bó tiẹ̀ jẹ́ wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọn máa ń kọrin kan, ọlọ́kọ̀ máa ṣàbá kẹ́ wọn. Wọ́n ní ìbáṣepá ikú láyé àbábá Muhammadu, àbábá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kàn láyé mọ́. Tàórẹ́tà ti Musa, Injila ti Isa, Zaburatu Dáúdà, Al-Qur'anu fúnṣẹ́ ńlá. Táórọ̀ Ànábì wa Musa alayhi salatu wa salam la fún, mi ò tiẹ̀ fẹ́ máa tọwọ́ bọ̀ ni. Let's read the first 5 books of Moses: Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy. Tá bá lọ wo the Psalm, ó ní Zabur. Injil ó la fún Jesus Christ. Tá bá wo the first 4 canonical gospels, we have the book of Matthew, Mark, Luke, and John. Tẹ́ bá wá wo àkọlé wọn, ẹ máa gbọ́ the gospel according to St. Matthew, the gospel according to St. Mark, the gospel according to St. Luke, and the gospel according to St. John. Where is the gospel according to Jesus Christ? Enter from gospel area. Where is it? Nowhere to be found. So Paul was the real founder of Christianity. He was the one who founded Christianity. Torí pé àwọn ọmọlẹ́yìn Jésù gan wọ́n mọ̀ nǹkankan nípa rẹ̀. In fact, it got to a stage nígbà tí wọ́n rí wípé ọ̀rọ̀ Pọ́ọ̀lù ó ti fẹ́ dá wàhálà alẹ́. Wọ́n ní Fẹ́sù sì pariwo sókè lóhùn rárá wípé Pọ́ọ̀lù orí rẹ̀ bàjẹ́. Ẹ̀kọ́ àkọ́jú ń bà ẹ́ lórí jẹ́. You have changed the doctrine of Jesus Christ in totality. Gbogbo ohun tó ń mú wá yìí kò ń ṣe ti Jésù sọ̀rọ̀ kan. Coming to the maintaining the differences between the Muslims and Christianity. Jesus sọ̀rọ̀ kan in John chapter 8,
verse 31. Wọ́n ní nígbà náà Bíbélì ní nígbà náà ni Jésù sọ kọjú sí àwọn Júù tí ó gbàgbọ́ wípé tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ tó di ọmọlẹ́yìn mi tòótọ́. Ní verse 32, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Now, question number 1. Níbo ni Jésù ti ní kí wọ́n máa lùlù? Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe lónìí, ìjọ ń bàjó fòrìṣà máyà kúkú jó fún Jésù o. Ibo ni Jésù ní kán kọrin? Ibo ni Jésù ní kán lùlù? Ibo ni Jésù ní kán pàtẹ́wọ́? Ibo ni Jésù ní kán kọrin nínú Bíbélì? Lẹ́ẹ̀fì rí wípé gbogbo ohun tí wọ́n ń ṣe pátápátá is inversely proportional to what the Bible preaches. Jésù wá sọ̀rọ̀ kan kí n tó wá lọ sínú message gangan. In the book of Matthew, chapter 7. The book of Matthew, chapter 7, verse 24. Ẹ máa gbọ́. The book of Matthew, chapter 7, verse 24. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí ó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta, òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, kò sì wó, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Verse 26. Ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí kò sì ṣe wọ́n, òun ni èmi ó fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ ní orí iyanrìn, òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Allahu Akbar. Ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Torí pé kí ni o? Wọ́n tẹ̀lé Jésù. Wọ́n àfi tí wọ́n tẹ̀lé Jésù. Wọ́n gbọ́n tí Jésù ń sọ. A padà máa débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, a máa mú díẹ̀díẹ̀. Now, what are the etiquettes to maintain the Muslims and Christianity? Ká tó wá lè maintain ní ìtì ń bẹ láàrin àwọn méjèèjì, dandan ni pé ká kọ́kọ́ gbọ́ra ayé. We need to understand ourselves. Àkọ́kọ́ lélẹ́yìn, àkọ́kọ́ gbọ́ra wáyé náà. Torí pé tá a bá ti gbọ́ra wáyé, a ní lè maintain anything rárá. What are the beliefs of the Christians? Kí ni ìgbàgbọ́ wọn? Kí làwọn Mùsùlùmí, kí làwọn náà gbàgbọ́? Kí làwọn ìyàtọ̀ tó wà láàrin wa? We need to understand all of this. The differences between the Muslims and the Christians. The differences between, this is an interactive class, between the Muslims and the Christians. Ìyẹn la máa yọjú sí in the next 30 minutes. Káti ẹ̀kọ́ yẹjú pé kí ni ìyàtọ̀ tó wà láàrin àwa Mùsùlùmí? Torí pé Ọlọ́run ọba àlékiọlá ó dá gbogbo wa. Ó sì dá àwọn ànábì láti rẹ́ṣẹ́, láti jíṣẹ́ fún wa. Èmi ò dẹ̀ mọ̀ bóyá mẹ́sẹ̀jì àwọn òjíṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ síra wọn. Because the Bible made us to understand in the book of 1 Corinthians chapter 14 verse 33 that God is not an author of confusion but that of peace. Ọlọ́run sì sọ fún anú al-Qur'an, waman ahsanu minallahi qila, waman ahsanu minallahi haditha. Kò sẹ́ni tó mọ̀rọ̀ sọ bí Ọlọ́run. Ta lẹni tó mọ̀rọ̀ sọ bí Ọlọ́run? Káwọn sọ pé ọ̀rẹ́ ni ọ̀rọ̀ rẹ̀ mà dá o, àfi bí Ọlọ́run ní ṣe ń sọ̀rọ̀. La. Allah is the most perfect in speech. Now, alákọ̀ọ́kọ́, in Christianity, the origin of Christianity was derived from the Greek word Christos, which means the anointed. Christos, the anointing. Torí pé nínú Bíbélì, there are so very many Jesuses. We have so very many Jesuses. We have Jesus Justus, we have Bar Jesus, we have Jesus Rooney, we have Jesus Barabbas, we have Jesus Christ. Jésù pọ̀. So that Christ, nínú Lárúbáwá tabani Masaha, or anoint, Al-Masih, ẹni tá anoint, that was the origin
of Christ. Bó tiẹ̀ jẹ́ pé Paul ló padà wá pè wọ́n ní Christians kì í ṣe Jésù. Òun kọ́ Paul ló pè wọ́n ní Christian kì í ṣe Jésù. Kò síbi tí Jésù ti pè wọ́n ní Christian from Matthew to John. Níbi tọ́rọ̀ Jésù wà kò síbi tí Jésù ti pè àwọn ọmọlẹ́yìn ní Christian àbí tó sọ pé ẹ̀sìn tí wọ́n máa ṣe ní Christianity. Nowhere to be found. Now, kí ni origin Islam? Ayọ̀ láti èdè Lárúbáwá aslama, to submit, Islam. Ó mú mi rántí very long time ago nígbà tí brother mi wọ́n bí ọmọ ó dà pé ọjọ́ keje àbọ̀jọ́ kẹjọ àbí ọjọ́ kẹsàn-án àbọ̀jọ́ kẹwàá láàrin àsìkò yẹn àwọn asọmọ náà ní Abdul Kudus lásọmọ náà ń gbà náà. Ajẹ́rìí jọ́fìn kan wá ń kọjá ó wá ń sọ fún ìyàwó brọ́dà mi wípé ṣó mọ̀ túmọ̀ Islam rárá ó ti kò tí ẹ kọ́ gbé mẹ́ ó kọ́kọ́ bí léèrè pé kí ni túmọ̀ orúkọ ọmọ rẹ̀ ó wá ní inú Quran ni wọ́n ti rí wọ́n sì kà fóun ẹrú Ọlọ́run ọba tó mọ́ ó ní ìṣòrí bẹ́ẹ̀ aláǹtà ń sọ nìyẹn. You don't understand anything about Islam. Ìtumọ̀ Kùdùsì òun ni mọ́ṣáláṣí tó wà ní Aqsa ẹ̀wọ̀n nǹkan. Ìwọ́n sọ fọ́bìnrin yẹn pé the third world mosque tá a bá ti mú Kaaba tá a mú mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam ní Madina pé Masjidul Qudus ló kàn ní Jerusalem pé Kùdùsì orúkọ mọ́ṣáláṣí ni kò ń ṣe tó sọ yẹn. Èmi ò sì sí ilé nígbà tí mo wá dé torí woman ẹ wá pè mí ìyàwó brother mi bọ̀dá láyé ẹ wá gbọ́ nǹkan tí ajẹ́rìí kan sọ lónìí o nǹkan báyìí àwòdà wá wò fún ààrẹ nínú Quran and thank God the Quran wọ́n kọ́ ní èdè mẹ́ta wọ́n kọ́ ní Lárúbáwá wọ́n kọ́ ní transliteration wọ́n dẹ̀ kọ́ ní translation ẹ ti rí bẹ́ẹ̀ wọ́n kọ́ ní Lárúbáwá wọ́n kọ́ ní transliteration wọ́n tún wá kọ́ ní translation. Mo wá sí transliteration ẹ̀ mo wá sí Kùdùsì fún ó sì rí bẹ́ẹ̀ mo sì wo túmọ̀ rẹ̀ mo ní méjèèjì yàtọ̀ síra wọn Kudus àti Kudus ọ̀tọ̀ ní. Now Ọlọ́run tí ó wà á mú pátápátá Ọlọ́run wá ní kó fojú rinjú pẹ̀lú mi lọ́jọ́ kejì ẹ bá lọ náà ni ló tún yà mí bàbá ọkọ mi rèé o àwọn bàbá ọmọ ni àwọn tó ń sọ ọmọ ló kọ ni and now tí ẹ bá mind you can always have a dialogue with him. Ló bá ní kò sí wàhálà kò mọ̀ pé special striker ni mí pé kò sí gbogbo bí ká ti fi mí sí tí mi ò ti ní ṣiṣẹ́. I'm a special striker as regards this comparative. Mo kọ́ wò báyìí pé ìwà ajẹ́rìí jọ́fìn tó yẹ kó rọra jókòó jẹ́jẹ́ ara rẹ̀. Ló bá ní òun kọ́kọ́ fẹ́ bí mi ní question kan níjọ́ náà mo sì ń lọ lé kéwù ni torí mo lọ lé kéwù ńgbà náà mo dẹ̀ ti late bọ́lá nǹkan ní kí n ṣàgbákò rẹ̀ níjọ́ náà. Ló bá ní òun kí n má bínú òun fẹ́ bí mi ní ìbéèrè kan pé kí ni ìtumọ̀ Islam. Ìbéèrè tó mú wá yìí ó simple gẹ́gẹ́ bí ọmọ ilé kéwù mo wò pé okay jẹ́ kí n fún ní answer tí ò ní fún un ní gbódídí sán mo wá ní ó dáa. Ìtumọ̀ Islam ni pé a mú láti bí root word aslama Islam ká submit ó ní ṣètìlí báyìí pé èmi gan ò mọ nǹkan kan pa Islam. Àníbi tó ti ń sọ̀rọ̀ yìí was a public place. He was rubbishing me as a student of knowledge, an Arabic student. Níwájú ìta bí tí gbogbo àwọn èèyàn pọ̀ sí pé òòrí kò sí nǹkan kan tó mọ̀ pé òun ti debate pẹ̀lú several Islamic scholars pé kò sí èyí tó mọ̀ túmọ̀ Islam nínú wọn mọ̀ ẹ̀lẹ́ o bàbá jẹ́rìí jọ́fìn kí lẹ́yìn fi ń wọn pé èèyàn jẹ́ Islamic scholar because I cannot imagine nígbà tí ẹni tí ò lè dára fíkà tó lè recognize ẹni tí wọ́n ń pè ní Islamic scholar. Ó dà mo wá bíbélì pé kí kọ́ lè bá a rọrùn ó dà kí ni àwọn wo ni wọ́n ń pè ní Islamic scholar kí ni túmọ̀ Islam. Ló bá ní
ìtumọ̀ Islam ní ìṣọ̀kan mo ní èmi náà wá rọ́bìṣì ẹ̀yìn èèyàn ẹ máa wo bí bàbá yìí ṣe dàgbà tó àṣẹ kò ní làákàyè àbábá ni o mo ní bí bàbá yìí ṣe dàgbà tó àṣẹ kò ní làákàyè èyí tó yẹ kó fara balẹ̀ kó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwa tá a lè kọ́ lẹ́kọ̀ọ́ àìfarabalẹ̀ rẹ̀ òdì ó lè kẹ́kọ̀ọ́ mo ní ẹ jẹ́ kí n bí níbèrè kan mo ní ó àkíyèsí èmi tí mo jẹ́ student of Arabic wípé mi ò mọ tí mò ń ṣe mo wá síwèé mo ẹ̀yìn ẹ wo tírà tó wà lọ́wọ́ mi ẹ wo tírà tí mò ń ké tí mò ń lọ lé kéwú ni o bàbá tí ó dá nǹkan kan mọ̀ yìí ó sọ fún mi pé mi ò mọ nǹkan kan nípa Lárúbáwá mo ní ẹ jẹ́ kí n bí léèrè kan mo ní Masmuk bàbá bẹ́ẹ̀ lè dá mi lóhùn lẹ́ni mi ní lọ lé kéwú mọ́ Masmuk ló bá ní báwo lòun ṣe mọ nǹkan tí mò ń sọ nígbà tí mi ò mọ kéwú mo wá ní ẹ wo ẹni tí ò mọ kéwú tó sọ̀túnmọ̀ Lárúbáwá fún mi mo ní ẹ̀yìn èèyàn ṣé ẹ mọ nǹkan tí mo bí léèrè tí ò mọ̀ yìí àwọn èèyàn nílá mo ní kí lórúkọ rẹ̀ ni mo bí léèrè o ordinary what is your name you cannot answer me now you are telling me Islam means unity wo má jẹ́ fún ọ ní nǹkan mi tó mọ̀ sí so and this is how they go about pàápàá jùlọ wọn a máa tibẹ̀ mú àwọn mùsùlùmí náà ẹ̀yin náà ẹ ṣera yín gírí bóòlù èèyàn ṣe máa jó kọ tí ò ní mọ̀ túmọ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa mùsùlùmí mi ò mọ̀ túmọ̀ ọkọ rẹ̀ tẹ́ bá bí mùsùlùmí mi léèrè pé kí lè túmọ̀ ọkọ rẹ̀ ó ṣe wá wà tó ò ní mọ̀ túmọ̀ ọkọ rẹ̀ níjọ́ náà bàbá náà wá ń sọ pé ọ bí yẹn pé kí lórúkọ ẹni ó ní kí ni ó bí ẹnìkan lè pé kí ni túmọ̀ orúkọ ẹni yẹn wàá mọ̀ ó ní yù sí ara nǹkan tá a fi ń sọ pé ẹ̀sìn yìí lé nìyẹn pé òun jẹ́ orúkọ ń sin òmò túmọ̀ orúkọ ọlọ́run náà bá mú bàbá náà in fact ọlọ́run bá mi horizontalize ẹ̀ níbi àṣà bàbá wa àmọ́ alága ọlọ́run bá mi horizontalize ẹ̀. èmi náà wá bí léèrè mo ní kí ni túmọ̀ sakaraya ẹ̀yin náà ẹja mọ̀ọ́mọ̀ lẹ́nu kì í ṣe òdìgbà tá a bá wà mọ́ kí ó lọ títí ká tó lẹ́nu èmi náà wá bí léèrè pé kí ni túmọ̀ sakaraya ó ní orúkọ wòlíì kan nínú bíbélì orúkọ wòlíì kan kí ni ìtumọ̀ rẹ̀ àṣọ náà mọ̀ àìsáyà náà lórúkọ rẹ̀ kí ni ìtumọ̀ àìsáyà àṣọ náà mọ̀ mo ní ṣe ti rí báyìí o wọ́n máa bú àwa bẹ́ẹ̀ sì ni tí wọ́n fi ń bú wa ó wà lára tiwọn náà èyí tó fi ń bú wa náà wà lára tiwọn àwọn náà mọ̀ wọ́n máa accuse wa torí pé wọ́n fẹ́ jèrè ọkàn èrè ọkàn o so bẹ́ẹ̀ ni Islam means ó túmọ̀ sí àlàáfíà kásọ̀ beat follow ibi tí origin yẹn ti jáde nìyẹn. ẹlẹ́ẹ̀kejì nínú àwọn differences wa ká tó wá sọ pé bóun la ṣe gbé papọ̀ torí pé ẹni pé olóyìnbó gan sọ pé we have to study our differences to forget we have to study our differences to build a nation. tá a bá ti study differences wa wàhálà ó máa ṣẹlẹ̀ àfi tá a bá study differences wa tá a mọ̀ pé eléyìí báyìí ní tọ̀dọ̀ rẹ̀ ṣe rí o tọ̀hún báyìí ní tọ̀dọ̀ rẹ̀ ṣe rí torí pé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 16 Surah An-Nahl verse 125 Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasanati wajadiluhum billati hiya ahsanu inna rabbaka huwa a'lamu biman dhalla an sabilihi wa huwa a'lamu bil muhtadin. Ọlọ́run bá ní ud'u ila sabili rabbika bil hikmati Ọlọ́run ní ilẹ̀ ànábì pèpè sójú ọ̀nà tọ́lọ́run bá rẹ̀ bil hikma pẹ̀lú làákàyè wal maw'izatil hasanati àti wáàsí tó rẹwà mọ́ bèèbù wajadiluhum billati hiya ahsanu tó bá sì fẹ́ bá wọn jiyàn lọ́nà tó gbàdá. Inna rabbaka huwa a'lamu biman dhalla an sabilihi wa huwa a'lamu bil muhtadin. Inna rabbaka huwa a'lamu biman dhalla an sabilihi. Ọlọ́run mẹ́ni tó ṣìnà wa huwa a'lamu bil muhtadin ó sì mẹ́ni tó wà lójú ọ̀nà. So ọlọ́run in tó bá sọ ọlọ́run lè lò ó ní sábàbí ó sì lè má lò ó ló fi jẹ́ pé Allahu muqaddar wan nasu musabbab ẹnìkan lọ́wọ́ fi ṣe sábàbí kò ní sọ̀kalẹ̀ látọ̀run tọ́lọ́run bá ti kàdárà nǹkan ẹnìkan lọ́wọ́ fi ṣe sábàbí ẹ̀. ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ àwọn Christians they have divisions we have the Orthodox
we have the Protestants and we have the Roman Catholic. Àwọn Roman Catholic àwọn ni first church. Àwọn Protestant wọ́n protest jáde láti inú Catholic. Àwọn Orthodox àwọn church ìpìlẹ̀, church àkọ́kọ́. But nínú Islam kò sí division. Èyí tó wà nínú Islam sect ló wà. Ahmadiyya, Nasfat, kìnìkan gbogbo wọn yẹn. Pillars of Islam so wọ́n pọ̀, pillars of faith so wọ́n pọ̀. Òun là ń gbàwẹ̀ nísìnyí gbogbo alájọ́ ń gbàwẹ̀. Àsìkò kan náà lájọ́ ń kírun, àsìkò kan náà lájọ́ ń yọ zaka, àsìkò kan náà lájọ́ ń lọ sí hajj. So kò sí yàtọ̀ kankan. Ó kọ wọn ni, ó kọ ni wọ́n kàn ní tó yàtọ̀ based on ní tí wọ́n ṣe. Kẹ́ni bá mọ̀ báwọn Christian wọ́n yàtọ̀ síra wọn. Tẹ́ ẹ bá wo bíbélì tí wọ́n ń lò gan, àwọn Catholic bíbélì tí wọ́n 73 ni, àwọn Protestant 66 ni tiwọn. Ta ló fi kún, ta ló yọ kúrò? Bíbélì sì sọ̀rọ̀ kan, ẹ jẹ́ n sáré já yẹn sí. Ní the book of Revelation chapter 22 verse 18. Ẹ̀rọ mọ̀sán mọ́ ní àwọn bíbélì àwọn Catholic, the Good News Version of the Bible 73 ni. Ti àwọn Protestant 66. Ẹ máa gbọ́ the book of Revelation, ìwé ìfihàn chapter 22 verse 18. Èmi ń jẹ́rìí fún olúkúlùkù ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ìwé yìí pé bí ẹnikẹ́ni bá fi kún wọn, Ọlọ́run yóò fi kún àwọn ìyọnu tí a kọ sí inú ìwé yìí fún un. Bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí, Ọlọ́run yóò sì mú ipa tirẹ̀ kúrò nínú ìwé ìyè àti kúrò nínú ìlú mímọ́ ni àti kúrò nínú àwọn ohun tí a kọ sínú ìwé yìí. Now the question is, nínú àwọn Catholic àtàwọn Protestant, ta ló fi kún, ta ló yọ kúrò? Àwọn Catholic tó ní àwọn idiot Protestant àwọn ni wọ́n yọ kúrò ńbẹ̀. Àwọn Protestant ní àwọn ọmọ àlè Catholic ni wọ́n fi kún. Allahu Akbar. Ọlọ́mọ ṣe wọ́n lọ́nà o. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 4 Surah An-Nisa verse 82. Ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run ní Ànábì, ronú nípa al-Qur'an yìí ni. Ẹ̀yin Mùsùlùmí ronú nípa al-Qur'an yìí ni. Alif Dawa ronú nípa al-Qur'an yìí ni. Sokaf ronú nípa al-Qur'an yìí ni. Ẹ̀yin àbọ̀ onítàsáwùf ronú nípa al-Qur'an yìí ni. Walau kana min indi ghayri Allah. Tó bá lọ jẹ́ wípé irú àwọn àbíkásọ́ pé irú al-Qur'an yìí, irú àwọn tó kọ Matthew, Mark, Luke àti John ló ti wá ni, àbí irú àwọn tó kọ Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy ló ti wá ni, lawajadu fihi ikhtilafan kathira. You could have found in it a lot of variations, a lot of discrepancies, a lot of historical fallacies, a lot of exaggerations, contradictions, manipulations. But torí pé tanzilu min rabbil alamin, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Làbáwá kan fi sọ pé Kùránì ní máa kà, ìwé ayérayé, Kùránì ní máa kà, ìwé ayérayé o, kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ, kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ o, Kùránì ní máa kà, ìwé ayérayé. A ní Kùránì ní máa kà, ìwé ayérayé, Kùránì ní máa kà, ìwé ayérayé o, ìwé mímọ́ tó ju Bible lọ, ìwé mímọ́ tó ju Bíbélì lọ o, Kùránì ní máa kà, ìwé ayérayé. Kí ẹ má waste time wa. Now, let's go to the nature of God. Torí pé àsìkò wa kéré pọ̀, ó kù bí 10 minutes ta níbẹ̀. Nature of God. Báwo làwọn Christians, báwo ni wọ́n ṣe define Ọlọ́run? Báwo làwọn Mùsùlùmí, báwo la ṣe define Ọlọ́run? Bó tilẹ̀ jẹ́ pé mo máa ń sọ̀rọ̀ kan, mo ní àwọn Christians torí pé ààrẹ Jésù sí wọn, mẹ́sẹ̀gì Jésù ò kàn wọ́n, and that is why their sayings, their doings is inversely proportional to what the Bible preaches. Wọ́n á tẹ̀lé Bíbélì rárá. Ẹ máa gbọ́ lọ́dọ̀ àwọn Mùsùlùmí,
Allah sọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní suratul Ikhlas Allah ní kul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Allah ní Ànábì kul wípé huwa Allahu ahad ẹyọ kan lọ́lọ́run. Allahu samad ọba àjírònú kan lọ́lọ́run. Lam yalid wa lam yulad kò bí mẹ́rin kò sí bí wa lam yakul lahu kufuwan ahad. And Allah is an uncomparable compare God. A lè fi Ọlọ́run wí ẹnì kankan bó ti wulẹ̀ kó mọ́. Kò sẹ́ni tá a lè fọlọ́run wé. Ta ló dàbí rẹ̀? Allahu ta ló dàbí rẹ̀? Allah nínú gbogbo àwa tá wà láyé. Kò sẹ́ dàbí rẹ̀. Allahu ta ló dàbí rẹ̀? Allahu ta ló dàbí rẹ̀? Allah nínú gbogbo àwa tá wà láyé. Kò sẹ́ dàbí rẹ̀. Allahu kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Ṣùgbọ́n àwọn Christians wọ́n ní there are three in one God according to the book of 1 John. There are three in one God. That's what they believe. The God of the Father, the God of the Son, and the God of the Holy Spirit. That's what they say. Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Allahu Akbar. Èyí ṣe bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí Jésù wà, in the book of Mark, ẹjẹ́ ń gbé láti àsìkò Mósè, kí ẹ lè máa rí wípé àwọn Christian gangan, àwọn ni wọ́n da mission Jésù rú. In the book of Deuteronomy chapter 5 verse 7 and Deuteronomy chapter 6 verse 4, Olúwa sì wí fún Mósè wípé gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Níbi kan nínú Al-Qur'an, Ọlọ́run ní àná kúl, ana basharun mislukum yuha ilayya annama ilahukum ilahu wahid. Ọlọ́run ní ànábì wípé abara bíi tiyín náà ni èmi o, àmọ́ àwọn aránṣẹ́ sí mi wípé Ọlọ́run ọba yín Ọlọ́run ẹbẹ̀ ẹyọ kan ni. Àwọn òwárí ibi tí Jésù ti sọ pé mẹ́ta nínú ẹyọ kan lọ́lọ́run. Ṣùgbọ́n Pọ́ọ̀lù torí pé mission náà ni pé láti wá destroy gbogbo tí Jésù ti build. Ṣé àmọ́ kó mo sọ fún wa lẹ́ẹ̀kan in John chapter 8 verse 31, Jésù ní tí ẹ̀yin bá ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́tọ́ di ọmọlẹ́yìn mi tòótọ́, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Christian gbọ́dọ̀ fún wa lẹ́rìí níbi tí Jésù ti sọ wípé Ọlọ́run mẹ́ta lọ́kan ló wà. Ẹ máa gbọ́ ohun tí Jésù sọ yìí o. In the book of Mark chapter 12 verse 28 and 29, ọ̀kan náà àwọn akọ̀wé tọ̀ Jésù Kristi wá nígbà tí ó rí bí wọ́n ṣe ń bi ara wọn léèrè, ó sì rí pé Jésù ń dá wọn lóhùn rere, ó sì bi Jésù léèrè wípé èwo ni èkíní nínú àwọn òfin? Jésù sì dá lóhùn wípé èkíní nínú àwọn òfin ni gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Ìbùnà tí wàá rí mẹ́ta lọ́kàn o. In Quran chapter 21 verse 22, nínú Suratul Mu'minun, Ọlọ́ni law kana fihima aliyatun illa Allahu la fasadata. Ọlọ́ni law kana fihima aliyatun illa Allah. Ìbá ṣe wípé Ọlọ́run ọba mi wà lẹ́yìn Ọlọ́run la fasadata, gbogbo nǹkan ìbá ti dàrú. Everything would have been changed upside down. Everything would have been turned upside down. Ọlọ́run bàbá lè sọ pé òun fẹ́ kójò rọ̀, kọ́lọ́run ọmọ sọ pé òun fẹ́ kí kóòrùn ó mú, àbí kọ́lọ́run ẹ̀mí sọ pé òun fẹ́ kí òjò ṣú. Allahu Akbar. Ọlọ́run dà láàká ìwà ró o. Ọlọ́run dà láàká ìwà ró o. Tábà sọ pé èèyàn ò ní láàká ìwà láọ̀rọ̀ ńlá ni o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ń bi àwọn ọ̀gá wa kan léèrè pé can you please explain to me the concept of Trinity? God the Father, God the Son, and God the Holy Spirit. Ọba ni the little analysis tí mo lè fún ni wípé as I am here in this school, only I am a lecturer. To my wife, I am her husband. To my children, I am their father. To my employer, I am his employee. In my church, I am a pastor. Mo ní ẹ wo bí ọmọ èèyàn ṣe ń ronú. Ẹ wo ìrònú, ẹ wo ìròrí. So ọwọ́ ní in tó fi rọrùn fún ọmọnìyàn, fún a mortal human being like him to function
in different places, how much more the creator láti function níbi tó wù. Only God the Father is there. The God the Son represents he represents the God in human flesh. Mo kàn wá wò títí pé ìwọ Ọlọ́run mọ̀mọ́ àlàáká ìwà o mọ̀mọ́ dàlàáká ìwà láàmú o. Jésù fúnra rẹ̀ gan sọ̀rọ̀ Trinity èé ṣe tó fi wá jẹ́ wípé Pọ́ọ̀lù ní sọ̀rọ̀ Trinity. That means they have mission in Christianity. Ló fi jẹ́ pé títí dòní ọ̀rọ̀ Christian ọ̀rọ̀ àwọn Christian ò yéra wọn. Oníkálukú mú jọ rẹ̀ wọ́n ṣe ọlọ́dún kúlù hezbin bí wọ́n ládé yìí fàárí hù. Oníkálukú wá ń yọ̀ lórí tó dìmú, sẹ̀lẹ̀ ń yọ̀ lórí tó gbé lọ́wọ́, kérúbù ń yọ̀ lórí tó gbé lọ́wọ́, CAC ń yọ̀ lórí tó gbé lọ́wọ́, Tipa Life ń yọ̀ lórí tó gbé lọ́wọ́. Oníkálukú wọ́n ń yọ̀ lórí tó gbé lọ́wọ́. Ọlọ́mọ ṣe wà lọ́nà, ọlọ́mọ ṣe wà lọ́nà. Come on, take time. Now, to another one, they are only books. Bíbélì. Only one only book one, and the Bible was derived from the word Biblia. I mean, Biblia, which means word. I want to fi only see word of God. But ìwé wa Al-Quran ni wọ́n pè. Bíbélì sì wà pọ̀ lọ. Arákùnrin kan wọ́n pè ní George Bernard Shaw. Only the most dangerous book on earth is the Bible. Keep it out of reach of children. The most dangerous book on earth. Hello, Google search George Bernard Shaw. The most dangerous book on earth is the Bible. Keep it out of reach of children. Ẹ̀yin náà máa wò ó mà ṣe. Abu Alif Dawa kò mọ̀ pé ọ̀rọ̀ comparative kì í sọ̀rọ̀ tí ẹ̀ máa ń sọ ní ànáwó àti dákẹ́. Ọ̀rẹ́ lè gan in 2 hours à ń sọ àti ìrìn sọ. But ìṣẹ́jú náà fún mi ó kù ìṣẹ́jú 5 péré. Ó kù ìṣẹ́jú 5 tàbí kúrò lórí ètò. Torí pé àwọn ọ̀rọ̀ pọ̀ ń bẹ and àwọn èèyàn mọ hidden facts nípa Christianity is much. And that is why the Christians will not love to listen to comparative. Torí wípé òun máa tàṣírí ni. Comparative máa ń túṣu dédi kòkó ni. A máa ṣàlàyé a máa gbọ́n wẹ́lẹ́wẹ́lẹ́. Tẹ́lómi ó sì mọ Bíbélì rẹ̀ báyìí yóò sì fẹ́ lè mọ fàyà. Ọ̀rọ̀ pọ̀ lórí tí mo rọra kúrò yẹn o lórí ọ̀rọ̀ Trinity o mo kàn rọra yín sọ torí àsìkò mi ni o mo kàn rọra kúrò ń bẹ̀ torí àsìkò. Now on their books ẹ máa gbọ́ o this is Revised Standard Version of the Bible. The Revised Standard Version of the Bible. Bíbélì yìí òun ni wọ́n rẹkọmẹ́ndì fáwọn ọmọ tí ń ṣe wàhẹ́ẹ̀kì. Òun ni wọ́n rẹkọmẹ́ndì fáwọn ọmọ tí wọ́n ń ka Bíbélì ní schools. Tó bá wá mú Bíbélì mi wá you are on your own, but eléyìí ni wọ́n recommend fún wọn. Wọ́n pè ní Revised Standard Version of the Bible. Wọ́n revise ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó ní the amendment wọ́n yọ kúrò wọ́n sì perfect ẹ̀. Síbẹ̀ náà a sì tún ní another Revised Standard Version. Eléyìí old version eléyìí o another one tún wà torí pé èyí tó ń kọ́ revise wọ́n tún padà rí pé error tún wà ń bẹ̀ wọ́n tún wá tún revise. Allahu Akbar ìwé wo ló dàbí Al-Quran? Allahu Akbar. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ní likuli shay'in zina wa zinatul Qur'an asawt. Ọlọ́run fi gbogbo nǹkan lọ́lọ́run máa ń fún ní ẹ̀ṣọ́ tiẹ̀. Ẹ̀ṣọ́ Al-Quran ohun ni. Ọlọ́run dẹ̀ preserve Quran débi pé ọwọ́ ọ̀bàjẹ́ ò ní kàn. Quran chapter 15 verse 9. Quran chapter 15 verse 9. Ọlọ́run inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun. Ọlọ́run ní àwa la sọ ìrántí náà kalẹ̀. Àwa la sọ Al-Quran náà kalẹ̀. Wa inna lahu lahafizun. Ọlọ́run ní ọwọ́ ọ̀bàjẹ́ ò ní kàn. Ìṣọwọ́ ọmọ ọbẹ̀ lórí rẹ̀. Ó ní Quran òfin ní edition dèpò pé yóò wà ní revision. Ẹ̀rí níbi tí a ti ní parọ́ tí gbogbo wa bá pàdé lóde táwọn tí wọ́n bá fẹ́ fi Lárúbáwá tó bá fẹ́ fi kéwú tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ka kéwú a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. Ẹni pé inú gbogbo wọn máa dùn pé àwọn tí Lárúbáwá ni tá a bá sì fẹ́ jókòó lé lódà tílé oge tó gé jẹ
ẹ wo báwọn bàbá wa ti máa ka kéwú nípìnlẹ̀. A'udhu billahi minash shaitonir rajim. Bismillahir rahmanir rahim wa bihi nasta'in. Ní àwọn kéwú ìpìlẹ̀. Irú àwọn kéwú yẹn la máa gbọ́ lẹ́nu bàbá Ìmámù Ìlọrin. Ọlọ́run ṣàjẹ́kẹ́ mi wọ́n gùn. Ọlọ́run ṣàjẹ́kẹ́ mi wọ́n pẹ́ fún wa. Tàbá wa màmá tààtú wa lọ sí ọ̀dọ̀ bàbá Sheikh Adam Al-Ilori, Sheikh Abdullahi Adam Al-Ilori. Bàbá wa ní Markaz lókè lọ́hùn. A máa tún gbọ́ A'udhu billahi minash shaitonir rajim. Bismillahir rahmanir rahim. Tàbá kọjá lọ sọ́dọ̀ bàbá Sheikh Kamaluddin Al-Adabi. Ọlọ́run ṣàbá kẹwọn. A tún máa gbọ́ kéwú pé A'udhu billahi minash shaitonir rajim. Bismillahir rahmanir rahim. Tàbá tún wá lọ sọ́dọ̀ bàbá Sheikh Shazili Sambo. Ọlọ́run ṣàbá àforíjì wọn. A'udhu billahi minash shaitonir rajim. Bismillahir rahmanir rahim. Ẹ̀rí pé gbogbo àwọn nǹkan yẹn ohun yẹn ó jọra wọn, ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n ìtumọ̀ kan náà lóní tí ó sì yàtọ̀ síra wọn. Bọ́lá ṣe ṣe Al-Qur'ani yẹn a máa wá kà á ní gbogbo ìgbà tí ó sì ní súnmọ́. Ẹ wá wo mo kàn fẹ́ sáré ka Preface Revised Standard Version. Ìní lè kà tán. Ẹ máa gbọ́ ibi tí mo kàn fẹ́ rọra kà yìí. Ká lè ro ká ẹ lè rírú ìwé tí ń bẹ lọ́wọ́ àwọn Christian tí gbogbo wọn sì ń yọ̀ sí o. The King James Version has with good reason been termed the noblest moment English prose. Its revisers in 1881 expressed admiration for its simplicity, its dignity, its power, its happy tones of expression, the music of its cadences, and the felicities of its rhymes. It entered as no other book has into the making of the personal character and the public institutions of English-speaking people. We owe to it as incalculable debt. Yet, the King James Version has grave defects. King James tí wọ́n kọ́kọ́ lò tẹ́lẹ̀ wọ́n ní ó ní àbùkù tó ní agbára. Ọ̀rọ̀ náà ó ní àbùkù tó lágbára. By the middle of the 19th century, the development of biblical studies and the discovery of many manuscripts more ancient than those upon which King James Version was based made it manifest that these defects are so many and so serious as to call for revision. Allahu Akbar. Àwọn àrùn, àwọn àbùkù tí ń bẹ nínú King James Version tẹ́lómi ó wàá gbé lọ́wọ́, tí ó wàá gbé sáyà, tí ó gbé sábẹ́ pílò, tí ó máa fi sùn, tí ó máa kọrin pé Bíbélì mi ni wọ́n máa gbé o, Bíbélì mi ni wọ́n máa gbé, bí mo bá kà á máa tún tún kà Bíbélì o, Bíbélì mi ni wọ́n máa gbé. Bíbélì ìwé ayérayé, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì mo fẹ́ràn rẹ̀. Ẹ̀wọ̀n kan has grave defects, and these defects are so many and so serious as to call for revision. Àwọn òwe kò yẹ ká máa wòran, kò yẹ ká máa wòran, yóò kó bá wa ẹja revise ẹ̀. Ẹ máa tún wo. The King James Version of his New Testament was based upon a Greek text that was marred by mistakes, containing the accumulated errors of 14 centuries of manuscripts copying. Ẹ wo nǹkan copy tí wọ́n lọ ṣe. Ṣé ẹ mọ̀ pé tá a bá lọ sí Luke chapter 1 verse 1 to 3 àárọ̀ rẹ̀ clear. Luke ní bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́ lẹ́yìn wọn ni láti tòójọ ní ẹsẹẹsẹ gẹ́gẹ́ bó ṣe gbilẹ̀ ṣinṣin láàrin wa, àní gẹ́gẹ́ bí àwọn tí ó ṣojú wọn ti já sí ìránṣẹ́ ọ̀rọ̀ náà ti fi lé wa lọ́wọ́, ó sì yẹ pẹ̀lú fún èmi náà nígbà tí mo ti ṣèwádìí ohun gbogbo kínníkínní láti kọ̀wé sí ọlọ́lá jùlọ tí ó fi lù. Ìwé yẹn la wá tẹ̀lé lónìí, làwọn Christian wá tẹ̀lé. Mi ò kà fẹ́ wọnú ẹni tó lásìkò ti lọ. Bíbélì sọ̀rọ̀ kan
In the book of 2 Timothy chapter 3 verse 16, gbogbo ọ̀rọ̀ inú ìwé yìí ló wà fún ìtọ́ni. Ẹ̀yin náà máa wò ó, ibi kan wà nínú Bíbélì, mo fi pamọ́ torí ẹni tí ó challenge mi. Bíbélì ní Dáfídì ọba sì di arúgbó, ọjọ́ rẹ̀ sì pọ̀, wọ́n fi aṣọ bò ó lára, ṣùgbọ́n kò mọ ooru. Àwọn ẹmẹ̀wà rẹ̀ sì wí fún wípé, jẹ́ kí a wá wúńdíá kan obìnrin fún olúwa mi ọba kí ó dúró wájú rẹ̀, tó wá ṣìkẹ́ rẹ̀, kó bá ba ṣe mísà ẹ̀tì ẹ̀mọ́ra yín lágbà, kó sì dùbúlẹ̀ lókàn àyà ọba, olúwa mi ọba yóò sì mọ ooru. Ẹ dákun, irú ẹ̀kọ́ wo nìyẹn? Bíbélì ní olólùfẹ́ mi, wò ó, ìwọ ní ẹwà, ó wù mí ní tòótọ́, ó fi àkàrà dídùn dá mi dúró, ó fi èso igi tò mí lẹ́nu, nítorí àìsàn fẹ́ ń ṣe mí, ọwọ́ ọ̀tún rẹ̀ sì gbà mí mọ́ra. Ẹ̀yin obìnrin Alídáwà ẹ̀yin obìnrin ará Jerusalem o, ẹ má ṣe jẹ́ kí olólùfẹ́ mi sálọ. Olólùfẹ́ mi ó dàbí awọ ẹgbin nínú Bíbélì ni o. Olólùfẹ́ mi ó dàbí awọ àgbọ̀nrín, ó ń bọ̀ tìkọ̀, ó ń bọ̀, ó ń yọjú lójú fèrèsé, ó ń fò lórí àwọn òkè kéékèèké, ó ń kàlẹ̀kùn wípé sílẹ̀kùn fún mi, olólùfẹ́ mi, aláìlábàwọ́n mi, arẹwà mi kan náà, jáde ká lọ nínú Bíbélì. Ìyàwó, ètè rẹ̀ ń ká bí abáwọ̀ oyin, wàrà ń bẹ lábẹ́ ahọ́n rẹ̀, ètè rẹ̀ dàbí òwú òdòdó, ọrùn rẹ̀ sí bí ilé ìṣọ́ Dáfídì, ìdúró rẹ̀ yìí ó dàbí igi ọ̀pẹ nínú ìwé Ọlọ́run. Mo ní èmi ò gun ọ̀pẹ lọ, èmi ò sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú. Ẹ dákun tó bá dijọ́ pé ní àlìkíyámà, kọ́nà ọgbà kan wá ní kéèyàn ó gbéwèé tó gbàgbọ́ jáde, kéèyàn máa sọ pé èmi ò gun ọ̀pẹ lọ, èmi yóò sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú. Ṣábùkù tí Bíbélì fi kan Ọlọ́run la fẹ́ wí ni, àbí àwọn ill-befitting attributes of God in the Bible. Àwọn bẹ́ẹ̀ nìkan là ń lọ torí pé níbi tá a fẹ́ conclude sí. Now, in Christianity, they believed that Jesus Christ is God. Kódà àwọn tún mú lórí, Jesus is a mighty God, you are mighty God, heaven and earth bow before you, you are mighty God. Kẹ́ni bá rí wípé wọ́n tẹ̀lé Jésù o, Jésù ò mọ̀ wọ́n rí o, Jésù ò mọ̀ wọ́n rí rárá. Ẹni pé ní John chapter 17 verse 3, Jésù ní ìyà ìnípẹ̀kun ní èyí, kí wọn kí ó lè mọ̀, ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́, àti èmi Jésù ẹni tí ìwọ rán. So simple from Jesus Christ. Ní John chapter 20 verse 17, Jésù ní jẹ́ ìrántí bí ẹjẹ́ ìṣíkínká. The book of John chapter 20 verse 17. Jésù fún wọn pé má ṣe fi ọwọ́ kàn mí, nítorí tí èmi kò sí ìgòkè lọ sọ́dọ̀ bàbá mi, ṣùgbọ́n lọ sí ọ̀dọ̀ àwọn arákùnrin mi, kí o sì fún wọn pé èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi àti bàbá yín, àti sọ́dọ̀ Ọlọ́run mi àti sọ́dọ̀ Ọlọ́run yín pẹ̀lú. Ta wá lẹ̀ ń pè, ta Ọlọ́run wo ni Jésù wá ń pè tí Jésù bá jọrọ̀? But àwa Mùsùlùmí, wa ilahukum ilahun wahidun, la ilaha illa huwa ar-rahmanir rahim. Ọlọ́run ọba ẹyọ kan, a ní pè Jésù lọ́lọ́run, a ní pè Mósè lọ́lọ́run, a ní pè Muhammadu, a ní pè lọ́lọ́run láíláí bó ti rẹ̀ kó wọn. Bákan náà, nínú tó wà nínú Christianity tó jẹ́ differences wa, I believe àwọn Christian wọ́n nígbàgbọ́ wípé Jésù wá kẹ́ṣẹ̀ lọ ni, pé ikú oró tó bá kú, ààyè ẹ̀ṣẹ̀ tó bá jẹ́, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, torí rẹ̀ ló ṣe jìyà. Mo tẹríba síbi àgbélébù, mo tẹríba síbi àgbélébù, dáríjì mi o, kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, fún mi láyọ̀ kí n lè wọjọ́. Àní ikú oró tí ń bá kú, ààyè ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ́, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, torí mi ló ṣe jìyà. Ìgbàlà ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, ìdáǹdè ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
ṣùgbọ́n àwọn mùsùlùmí a nígbàgbọ́ wípé gbogbo àwọn ànábì Ọlọ́run wáàsí ni wọ́n wá ṣe wáàsí ni Jésù wá ṣe Ọlọ́run wa ma nursilul mursalina illa mubashirina wa mundhirin faman amana wa aslaha fala khawfun alayhim wala hum yahzanun Ọlọ́run gbogbo àwọn òjíṣẹ́ tá a rán wá pátá gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tá a rán wá pátá ìta àrán wa fún ni pé ká máa fún wa nírò òdùnnú ká sì máa kìlọ̀ ìyà fún wa faman amana gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ wa aslaha tó dẹ̀ ń ṣe dáadáa Ọlọ́run fala khawfun alayhim wala hum yahzanun Ọlọ́run ni wọn ní banújẹ́ o kò sí bẹ̀rù fún wọn sí ní banújẹ́. And that's our own belief. But àwọn Christian wọn náà Jésù wá kẹ́ṣẹ̀ lọ ni o ẹ̀ṣẹ̀ tí ò mọ ọ́ tí ò mẹsẹ̀ bẹ́ẹ̀ ni Bíbélì ló jẹ́ kó yé wa pé a kì yóò pa àwọn baba nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ wọn a kì yóò sì pa àwọn ọmọ nítorí ẹ̀ṣẹ̀ àwọn baba wọn olúkúlùkù ọkàn tí ó bá ṣẹ̀ òní yóò sì kú ọlọ́sọ̀ bá nàbí wa Muhammad nusratul najim ọlọ́ni amlam inaba fíma bí sùn fi Musa wa Ibrahim alladhi wafa alla taziru waziratun wizra ukhra ọlọ́ni rẹ̀ ànábì ṣé wọ́n fún ọ níran tí ń bẹ nínú ìwé Musa ni àti ànábì Ibrahim tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run alla taziru waziratun wizra ukhra arẹ́rù ẹ̀ṣẹ̀ kan kò ní rẹrù ẹlòmíì wàá bẹ̀rù rẹ níbodè o Jésù ò ní gbé ẹ̀yin Christian ẹ bẹ̀ ẹ̀ṣẹ̀ yín níbodè o Jésù ò ní gbé. àwọn kan ti wá sọ náà wọ́n ní yàrá gbẹ́rù rẹ̀ wọ ọmọ má sọ Jésù di kẹ́tẹ́kẹ́tẹ́ yàrá kí o gbé bùkátà rẹ̀ o Jésù kì í rẹrù ìyà àní yàrá gbẹ́rù rẹ̀ wọ ọmọ má sọ Jésù di kẹ́tẹ́kẹ́tẹ́ yàrá kí o gbé bùkátà rẹ̀ o Jésù kì í rẹrù ìyà ìmọ̀lọ́kà pẹ̀lú ẹrù yìí ó ti mọ ibi tọ́rọ̀ tiẹ̀ ó jáde sí ṣùgbọ́n ọlọ́sọ̀fà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 4 verse 157 to 158 ọlọ́run wa bí kufrihim ala Maryama buhtanan adhima wa qawlihim inna qatalna Isa ibn Maryam rasulallah wa ma qataluhu wa ma salabuhu walakin shubbiha lahum wa inna alladhina ikhtalafu fihi la fi shakkin minhu ma lahum bihi min ilmin illa ittiba'a dhanni wa ma qataluhu yakina bal rafa'ahu Allahu ilayhi wa kana Allahu azizan hakima ọlọ́ni àti ọ̀rọ̀ wọn tí wọ́n sọ pé dájúdájú àwa ti gba Àlmásíhù Ìsá ọmọ Màríámà òjíṣẹ́ Allah bẹ́ẹ̀ ni wọn kò pa á bẹ́ẹ̀ sì ni wọn kò rí kàn má àgbélébùú alóore ṣùgbọ́n ajẹ́ tí ó rí bẹ́ẹ̀ lójú wọn ni àti pé dájúdájú àwọn tí ó ṣe ìyapa ẹnu nípa rẹ̀ dájúdájú wọ́n bẹ nínú iyèméjì nípa rẹ̀ wọn kò sì ní mímọ̀ kan fún àwọn nípa rẹ̀ àyàfi ìtẹ̀lé àròsọ bẹ́ẹ̀ sì ni wọn kò pa á dájúdájú bẹ́ẹ̀ kọ́ aláàgbé lọ sí ọ̀dọ̀ ara rẹ̀ ní àti pé Ọlọ́run jẹ́ ẹni tí ó tóbi ọlọ́gbọ́n. And that's why I wrote a book 40 evidences to prove that Christ was not crucified. 40 evidences to prove that Christ was not crucified. These are the 40 evidences to prove that Christ was not crucified. Kẹ́rì láti máa sọ fún wa pé Jésù kú fẹ́ṣẹ̀ rárá o ṣùgbọ́n understanding all of these messages yóò jẹ́ ká lè live in harmony torí pé àsìkò mi ti tó mo ti ń lo extra time yóò jẹ́ a lè mú ṣùgbọ́n kì í ṣe wípé nísìnyí tàbá wá rí Christian torí àwọn náà wọn a máa ṣe wáàsí fún wa despite pé wọ́n mọ̀ pé mùsùlùmí ni wá àwọn náà àgùdọ̀ kúnú àgùdọ̀ máa ṣe wáàsí fún wa àwọn Christian wọ́n wá bá wa wọ́n sọ fún wa pé in the book of John chapter 3 verse 16 for God so loved the world that he gave his only begotten son that whosoever believeth in him will not perish but have eternity. àwọn kan sọ fún wa pé Ọlọ́run ò bímọ àti pé tá bá ní ká máa sọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ Ọlọ́run pọ̀ nínú Bíbélì àwọn ọmọ Ọlọ́run wọ́n pọ̀ nínú Bíbélì ó yẹ ká ka díẹ̀ nú àwọn ọmọ Ọlọ́run tó wà nínú Bíbélì wọ́n pọ̀. àwọn ọmọ Ọlọ́run tó wà nínú Bíbélì kí n kàn rárá ka bí mélòó kan torí pé ìtí bẹ́ẹ̀ sọ fún wa ni pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo tó fi fún ni. ẹ máa wo Exodus chapter 4 verse 22 wọ́n wà pẹ̀lú ẹkún ìwọ sì wí fún Fáráò wípé báyìí ni Olúwa Ọlọ́run wí ọmọ mi ní Ísírẹ́lì àkọ́bí mi ní ṣe.
Exodus chapter 4 verse 22. Jeremiah 31 verse 9. Wọ́n wá pẹ̀lú ẹkún nípa àdúrà lèmi ò ṣe amọ̀nà wọn, èmi ò mú wọn rìn nípa omi ọ̀nà gánran ni wọn kì yóò kọsẹ̀ ń bẹ̀ nítorí èmi jẹ́ baba fún Ísírẹ́lì. Éfúrémù àkọ́bí mi ní í ṣe. Àkọ́bí di mélòó jẹ́ mọ́? Àkọ́bí di mẹ́ta. Psalm 2 verse 7. Èmi ò sì ròyìn ìpinnu Olúwa tó ti fún mi wípé òní ni ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Allahu Akbar. Ó pọ̀ mélòó la fẹ́ sọ nínú ọmọ Ọlọ́run. Wọ́n tún wá ní John chapter 14 verse 6. Èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni kì yóò lọ sí ọ̀dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Èmi ni wàhálà òwe ni Jésù pa. Ọ̀nà tí Jésù sọ yẹn gbogbo àwọn ànábì Ọlọ́run lọ́nà pátá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọ̀nà lọ́nà ọlọ́ni Yasin wal Qur'anil hakim innaka laminal mursalin ala siratin mustaqim. Ọlọ́ni rẹ̀ ànábì dájúdájú ìwọ náà wà nínú àwọn òjíṣẹ́ tó wà lójú ọ̀nà tààrà. Gbogbo àwọn ànábì Ọlọ́run ojú ọ̀nà ni wọ́n wà. Ẹnìkan ò lè dọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi àsìkò tó wà láyé nìyẹn. Torí pé òun sọ ní John chapter 9 verse 5. Ó ní òṣùwọ̀n ọgbà tí bá wà lórílẹ̀ ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Kó tó di pé wọ́n ń kọ́ àwọn kan ní ìmọ́lẹ̀ ayé. Ìgbà tó kúrò ń kọ́ àwọn míì tún ní ìmọ́lẹ̀ ayé. Kabirullah. Allahu Akbar. Very simple and straightforward. Kò tiẹ̀ ní wàhálà kankan, kò ní wàhálà nú. Wọ́n tún gbé apádà wá sí John chapter 3, Matthew chapter 3 verse 16. Nígbà tí wọ́n baptisi Jésù tán, ó jáde láti inú omi wálẹ̀ kan náà sì wò ó, ọ̀run ṣí sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run sì sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì balẹ̀, ohùn kan sì sọ láti ọ̀run wá wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Jésù wá sọ fún wa pé òpùrọ́ ni Matthew. Ntí Matthew sọ yẹn ojú rẹ̀ ò tó kò mọ́ o. Ní John chapter 5 verse 37, Jésù ní àti bàbá tí ó rán mi ti jẹ́rìí mi wípé ẹ̀yin kò gbóhùn rẹ̀ lẹ́ẹ̀kan rí, ẹ̀yin kò sì rí àwòrán rẹ̀ rí. Ó dà, ta ni ń parọ́ nínú Jésù àti Matthew? Two wrongs can never make a lie. A right. Two wrongs can never make a right. Ẹnìkan ó máa parọ́ nínú àmì jíjì. So that is ìyẹn onídìí ká bá Christian gbà mo ti sọ lẹ́ẹ̀kan ní Quran chapter 6 verse 125. Ọlọ́run ní ẹni táwa Ọlọ́run tá a bá fẹ́ ṣàánú á jẹ́ kó rí Islam, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣì lọ́nà á jẹ́ kó kàn rẹ̀ lé kókó bí ẹni tó ń gun sánmọ̀ lọ. Ní John 6:44 sí ni Jésù ní ẹnìkan ò ní gbà mí gbọ́ àfi tí bàbá mi bá fà á. In Quran chapter 10 verse 100, Ọlọ́run ní man kana in nafs an tu'mina illa bi idhnillah. Ẹnìkan ò ní gbàgbọ́ àyàfi pẹ̀lú ìyọ̀ǹda ọ̀tọ̀ náà. Wàláhì Ọlọ́run ló máa ń kádàrá kéèyàn ó gbàgbọ́. Ọlọ́run ní máa ń kádàrá kéèyàn ó gbàgbọ́. Tí Ọlọ́run bá kádàrá pé èèyàn ó gbàgbọ́, kò sẹ́ni tó lè ṣì lọ́nà láíláí. Ẹni tó bá ṣì lọ́nà kò sí máa bá ńlẹ̀ ẹni náà tó lè ṣì lọ́nà. Òun lọ́nà fi sọ fún anú àyà tí mo mú wálẹ̀ kan pé ud'u ila sabili rabbika bil hikmati. There should be no insult. Má insult wọn. Torí pé tó o bá insult wọn náà, wọ́n insult ìwọ náà. Má insult wọn. Kì í sì í ṣe pé dandan ni tó o bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbà. Ẹ rí pé àwọn náà bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá gbà, wọ́n tún padà wá, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. And that is exactly what is expected of a Muslim. Tá bá ọ sọ̀rọ̀, tó bá fọ́ ní track gbà lọ́wọ́ wọn, tí wọ́n náà bá ní track fún wọn. Àfẹ́ni tó bá mọ̀ pé tí ó bá fún ní nǹkan kò ní gbà lọ́wọ́ rẹ̀, tóun náà bá fún ọ, ìwọ náà bá gbà. So ọ̀rọ̀ ẹ̀sìn ó ń ṣe wàhálà. Ká tó wá sọ wípé kéèyàn wá kọjú sọ́mọ ìyá rẹ̀ kó máa wá béèbú, kó wá lóun fẹ́ correct ẹ̀ṣẹ̀ pé irú àwọn yẹn wọ̀n nílà aká ìbáwọn. Wọn ní làákà tó tó yẹ pé èébú lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi pèpè sínú ẹ̀sìn ni ẹ rí wípé kò sẹ́ni kankan tá a rí nínú Islam. laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ọlọ́ni laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Àdébì ló ẹni òjíṣẹ́ tá a gbé fún yín ń bẹ láàrin òjíṣẹ́ wa tó pé òun níwà rẹ̀ dáa jùlọ. Ẹnikẹ́ni náà tó bá ti ń retí pé ó pàdé Ọlọ́run gba lẹ́sẹ̀ kejì o kó náà wà dáadáa kó sì máa rántí Ọlọ́run ẹ̀rí Ọlọ́run kó ṣe wá lọ́nà. This is the little tá a lè rí sọ àti pé tá a bá ní ká tẹ̀síwájú there are lot of differences ẹ̀rí àti sọ̀rọ̀ nípa Holy Spirit tí wọ́n àdẹ̀ tí sọ̀rọ̀ nípa
nípa kí ni pillar Christianity gan, a sọ̀rọ̀ nípa origin ẹ̀ṣẹ̀, a dẹ̀ sọ̀rọ̀ nípa salvation àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ tó yẹ ká sọ̀rọ̀ nípa. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run mo mọ̀ pé àyè sọ̀rọ̀ tán, a tún sọ̀rọ̀, a tún kúrò lórí ẹ̀ náà ni. Pẹ̀lú ògo Ọlọ́run lásìkò tá a bá tún pàdé inshallah ta'ala, a tún máa pàdé pẹ̀lú dáadáa. Àbẹ̀lọ́ àwẹ̀ yìí Ọlọ́run fi ṣe àgbàmọ́ fún wa o, Ọlọ́run fi ṣe àgbàmọ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Ọlọ́run ṣe jẹ́ kí a gbà láyé. La hawla wala quwwata illa billah. Kò tó gbàdúrà mi o, máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi Allah, kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi. Kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi. Máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi. Màmá jẹ́ ìṣíwí, màmá jẹ́ ìṣìṣọ́ o, máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run. Màmá jẹ́ ìṣìṣọ́ Allah, màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìṣọ́. Màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìṣọ́. Máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìṣọ́. Wọ́n má ti ìṣíwí, wọ́n má ti ìṣìṣọ́ o, àwọn tá ń pé Jésù lọ́lọ́run. Wọ́n má ti ìṣìṣọ́ Allah, wọ́n má ti ìṣíwí o, wọ́n má ti ìṣìṣọ́. Wọ́n má ti ìṣíwí o, wọ́n má ti ìṣìṣọ́. Àwọn tá ń pé Jésù lọ́lọ́run, wọ́n má ti ìṣìṣọ́. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára, àmín. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára, àmín. Kò ní bàjẹ́ fún wa, àmín. Kò ní bàjẹ́ fún wa, àmín. Kò ní burú fún wa, kò ní dojúrú fún wa, àmín. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára, àmín. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé mi ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Allahumma. Bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn, bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn. Gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi, bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀. Ẹ bá ń wí, bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn. Lukman ṣe kó ní, bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn. Gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi, bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn. Àní bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn. Bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn. Gbogbo ẹni bá ń gbèrò tí ó dá Abdul Hakimi, bó ṣe ṣàbílábì ni ó ṣọ̀rọ̀ wọn. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Amin.